Àkọ́kọ́ mo kí bàbá wa Ọba Aládéṣọ̀yìn ti Odo-Noforija kó wọ́n kú ọdún wọ́n kú ìyèdún lágbára Elédùmarè wọn ṣe lúgbàlúgbà Ọlọ́run ní fi lè ṣàṣemọ gbogbo wa àwa tá a bá wọn ṣe náà lágbára Ọlọ́run eléyìí ní fi lè ṣàṣemọ gbogbo wa. Kí bàbá túbọ̀ máa promote culture Eebi ó ṣe pàtàkì nílùú gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín tó bá ti di pé wọ́n ti bọ Ìwọ̀rò àwọn eégún àtètè àwọn náà máa kọ́kọ́ jáde ní sáìdì Ìdọ̀wá lọ sọ́nà Ìjẹ̀bú-Òde tó bá ti ń jáde a ti mọ̀ pé ọdún ti súnmọ́ lẹ́yìn àwọn jìgbò abẹ́ sí ní jáde tí bí o bá ti jáde ìyẹn ti fi hàn pé Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀ ọdún Eebi wọn so ní ọ̀dọ̀ tí wọ́n á sìn àwa náà ti bẹ̀rẹ̀ Àgbọ̀wá náà ti bẹ̀rẹ̀ Ìmọ̀ta Ìkòròdú Odo-Noforija gbogbo káàkiri bẹ́ẹ̀ yẹn so kí ládẹ́ fi ń ṣe àfi ń ṣàdúrà àfi ń ṣe tutù àfi ń kórun bí kúrò ńlùú òun láì máa sọ pé ṣó yo àjẹ́ yo irun bí kọ́ ó ń lọ sódò so kí bàbá kó túbọ̀ máa gbé lárugẹ ẹ̀rí pé tọdún yìí náà ó tún yàtọ̀ ó dẹ̀ mọ́ máa dùn sí ni àwọn ọba tí wọn dẹ̀ tí máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn a máa fẹ́ káwọn náà kọ́ emulate ìsọba tó jẹ́ ńlẹ̀ Yorùbá mi lè sọ wọn tán wà ní sáìdì ọ̀nà ilẹ̀ òkè o ṣùgbọ́n tó yẹ pé bóyá máa sọ pé pásítọ̀ ló gbádé lóhun lórí àbí ìmáàmù ló tọ̀ bá nù ìṣẹ̀ṣe náà fi ṣe so ẹ má bàjẹ́ ṣe jẹ́ culture is culture àwọn Haúsá gan wọn fi culture wọn ṣeré mo wo program kan lórí NTA tó sọ pé ìlú kan wà tí mo rọ́ọ̀bà abẹ tó dẹ̀ yẹ pé emir tó ní wọn kì í jẹ crocodile tí crocodile jáde tó ń bá wọn ṣeré so it's their culture they cherish it so much ẹ lọ sí lóyìnbó àwọn òyìnbó náà cherish it so but àìgbọ́ ẹ̀sìn yé níbí òun ló ṣe àwọn ọba wa tẹ́ kó ń ṣe àmúlùmọ́là tó bá máa lọ tó máa yíra mọ́lẹ̀ níwájú gbogbo ayé tó bá lóhùn yìn Jésù lógo òun yìn Ọlọ́run lógo tí Ọlọ́run pàápàá sọ ó lé ẹyẹ ṣe ra yín bí àwọn Farisí àwọn aláṣehàn àwọn tó yẹ pé tó bá ń gba àdúrà wọn yóò fẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n ń gba àdúrà ó ní tí wọ́n bá fẹ́ gba àdúrà ó ní wólẹ̀ ní kọ̀rọ̀ yàrá rẹ̀ kí o sì ka bàbá wa tí bẹ́ẹ̀ lé ọ̀run ó ní kí o tó béèrè ebi ti mọ̀ ebi yóò sì ṣe kí ni ebi yóò sì fi fún ọ so gbogbo ìtọ́ wọn ṣe àwọn ìwà ṣe yẹn hypocrite ni so wọn ò nídìí gbogbo yẹn ọba oníṣẹ́ ṣe máa gbé adélẹ̀ ní public máa yíra lẹ̀ Ọlọ́run ò fẹ́ ǹjẹ́ ọ̀nà rí pope tó ṣe bẹ́ẹ̀ sọ Ọlọ́run àrùn àlọ́ gbogbo ọmọ ìlú kan sọ wọ́pọ̀ pẹ̀lú bàbá ìlú túbọ̀ lọ síwájú lágbára Elédùmarè èrè ajé ti gbogbo wa.